ẹ̀yin tèmi báwo ni o ṣe wà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà ẹ̀dẹ̀kú ti kòrónà ṣe wà. Ẹ káàbọ̀ sórí ètò tèmi. Lórí fídíò ti tèmi mo máa pa ìtàn, mo máa fi ní story bí mo ṣe sọnù the first time tí mo sọnù ní Canada, ìgbà àkọ́kọ́ tí mo máa sọnù ní ìlú Toronto yìí. Ẹ̀dẹ̀ ń pààkì rìn mi sẹ́yìn torí ó fẹ́ máa disturb life mi. Ibo ni mo kó pákà sí ẹgbàá mi. Bí mo dẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀ yìí lẹ̀ mo máa ṣojú mi lóge, mo máa ṣe skincare routine mi torí eléyìí tí corona dẹ̀ ti dá gbogbo wa sílẹ̀ yìí. A gbọ́dọ̀ tún bọ́tà ká máa look bí ghost, ká máa look bí what's ghost in Yoruba. Ẹ wo mi lè wá kú. Mo ti fọ ojú mi so yín sì mo fẹ́ lo toner. Tẹ́ ẹ bá mọ nǹkan tí toner jẹ́ mo ní fídíò mi tó máa explain gbogbo nǹkan tí kìíní yẹn jẹ́, máa link ẹ̀ down below or somewhere in the description box kẹlẹ́ o. So ṣẹ́rí ìgbà tí mo dé Canada ní August 2018 Scarborough ni mo kọ́kọ́ gbé. Ṣẹlẹ̀ rí Scarborough yẹn sí school mi was about bóyá 2.5 hours nìyẹn máa fi rìn láti not rìn but the journey takes 2 hours. So mo máa wọ bus láti ilé dé train station, máa mú train from one train to a train station to another train station. Ní train station yẹn náà màá tún mọ another bus, another motor kí n tó dé school, so wàhálà yẹn ti pọ̀ jù. So mo wá move lọ sí another apartment sí ilé mi. Ṣé rí ilé mi tí mo move sí Yoruba làwọn èèyàn tó ní ilé yẹn. So nígbà tí mo lè ń béèrè pé ẹ jọ̀ọ́ school mi Umber college ni mò ń lọ o, ẹ jọ̀ọ́ ṣé school mi súnmọ́ ibi báyìí. Àṣé campus méjì school yẹn ló wà. Wọ́n ní ó súnmọ́ Umber college lẹ́yìn ilé wa ń bẹ̀ yẹn ìsàlẹ̀ bẹ̀ yẹn kódà ó lè fẹsẹ̀ rìn gan. Àṣé second campus tí ò ṣe campus tèmi lọ́njúwe but èmi mọ̀. But anyway, to cut the long story short, the first day tí mo máa lọ sí school from this new apartment. Sherry, mo ṣáà wo map nígbà yẹn mi tí mo bó ṣe máa ń ka map dáadáa. Ẹ wò tẹ́ bá ń bọ̀ Canada. Anyway, kò tiẹ̀ ní ìdí kọ̀ọ̀kẹ́ tó dé. Ìgbà tẹ́ bá dé bí báyìí, tẹ́ bá sọnù bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta, kò sẹ́ni tó máa kọ yín kẹ́ tó mọ̀. Anyways, so bí mo ṣáà it was time for school láàárọ̀ ọjọ́ yẹn. Ó dà pé mo ní 8 a.m. class yẹn aago mẹ́jọ àárọ̀ ní class mi yẹn. So mo bá kúrò nílé o, mo ṣáà kúrò nílé. Ṣé wá rí from ilé yẹn láti ilé yẹn dé bus stop ibi tí màá ti wọ mọ́tò is about 7 minutes walk. Kí ni 7 minutes ní Yorùbá? Ṣé ìṣẹ́jú méje? I think, I don't know. So 7 minutes walk, about 7 minutes from ilé yẹn sí bus stop. But mo ṣáà dé bus stop, mo ṣáà rí mọ́tò, mo ń follow map lójú ara mi o. Mo rí mọ́tò, mo wọ mọ́tò. But mo wọ mọ́tò yẹn ṣáà ó gbé mi dé train station. Mo dé train station, mo bá wọ train. Mo ṣì ń wo map lójú mi, nǹkan tí mo kà ó ṣì wà right, map ṣáà ń lọ. Afẹ́ débẹ̀. Ṣá ìgbà tí train máa dúró níbi tó ń lọ, àṣà bọ́lẹ̀. According to map tí mò ń kà, tí bá ti bọ́lẹ̀ láti ní train, mo kàn máa rìn bóyá 5 minutes mo dẹ̀ ti dé school. Mo ṣáà bọ́lẹ̀. Mo ń wò pé gbogbo bíbá yìí ò jọ school. Gbogbo bíbá yìí downtown ni, later ni mo discover pé downtown níbi tí train gbé mi lọ. Mo ṣáà wò pé gbogbo bíbá yìí ò jọ school. Ẹ má gbà mí kẹ̀. Mo ṣáà wo map lọ. Ká tó fọ̀ lòjò tá à ń wí ló bá dé. Lòjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀. Ó kọ́kọ́ ṣe wíní mo wò pé àwọn wọ́n padà get me. Àwọn ọ̀tá wọ́n padà get me. Lòjò yẹn ṣáà ń rọ̀ wíní mo tí wò pé ìwọ lọ jẹ́ tètè débi tí mò ń lọ kójò yìí tó bẹ̀rẹ̀. Tip number 2, tẹ́ bá bọ̀ Canada ẹ máa wo weather app kẹ́ tó kúrò lé. Ìyá máa jọmọ ẹlòmíì o. Anyways, so ìgbà tó wá di stage yìí mo ti wá wò pé ẹ wo mo gbọ́dọ̀ ká ìtìjú ìmọ̀ra. Mo wá bẹ̀rẹ̀ sí ní bí lọ́wọ́ àwọn èèyàn lójú títì pé please excuse me,
this is where I'm going to, please. Ẹlòmíì ò tiẹ̀ ní dáhùn. Ẹlòmíì á ní you are in the wrong place. Ẹlòmíì á ní you have to enter another train to ibìkan. Mo wò pé wọ́lọ́run ìyá yìí ò mà gbọ́dọ̀ jẹ́ mí gbé. Mo ṣáà tún cross sí the other side pé bóyá side ibi tí mo wà yẹn ni ò correct, bóyá tí bá lọ sí other side, bóyá map ó máa reroute ara ẹ̀, ó máa fún mi ní correct address. Ìgbà tí mo ṣáà cross the other side mo rí pé mo ti gbé gbági from the beginning. So at this point in fact èmi mi ó ti ń shake. Mo ṣe pé thankfully mo ti ra sim card Canada, so mo ti ní sim card Canada by this time. Mo ṣe pé ilé nìyẹn. Luckily for me, ìyá Tósìn was around. Mo bá pè ìyá Tósìn pé ìyá Tósìn mo mà ti sọnù bàbá mi tí mo lọ. Ìyá Tósìn ní ó sọnù kẹ̀. Ìyá Tósìn anyway tí ibi téèyàn bá ń lọ téèyàn ò bá lé débẹ̀ ìyá ṣàmọ̀nà padà wálé àbí àlọ́jọ́ bá sọ. Ìyá Tósìn wá ní ṣá tó bá tí ìta ò bá ṣe lọ ilé àṣẹ padà sí, so kí kó gbogbo kángárá mi o kí máa bọ̀ nílé. So mo ṣáà after àti mo ṣáà drop kan ẹ̀ mo ṣáà wò pé lémi tí mo ti dress tí mo ti kúrò nílé láàárọ̀ yìí ṣé mo wá padà lọlé, ṣé pé òjò yìí máa kọ̀ pa mí gbé náà bẹ́ẹ̀ yẹn máa padà lọlé just like that without getting to school. Kí nìyẹn ó ti fẹ́ máa get to me, mo ti fẹ́ máa sunkún, mo ti wò Ọlọ́run ìyá máa jẹ mí o. Èmi local champion ní Èkó, èmi local champion ní Nàìjíríà, local champion lórí Twitter, lórí Instagram. Nìyá kàn jẹ mí ẹni ní Toronto báyìí Ọlọ́run tẹ́lẹ̀ mo ṣe. Anyways, so at this point mo need èèyàn tó máa cheer me up torí mi fẹ́ máa sunkún lórí títì káwọn èèyàn máa rò pé mo wà homeless torí bridge pọ̀ ní downtown yẹn kó má lọ máa kó kàn ìsinmi níwájú kó máa rò pé mò ń tọrọ bára. Bí mo ṣe pé ọ̀rẹ́ mi kan nìyẹn, ọ̀rẹ́ mi tó ń gbé ní Nàìjíríà. Bí mo ṣe pé ọ̀rẹ́ mi nìyẹn pé halfway into this video mo ṣẹ̀ṣẹ̀ notice pé mi ò fix microphone sí mi lára, mo dẹ̀ ti rojọ́ látàárọ̀. Anyway tí sound yìí bá ṣe jáde ẹ̀dùn ẹ bá mi gbà bẹ́ẹ̀ torí mo ti rojọ́ over 10 minutes nísìn mi lè tún bẹ̀rẹ̀ from beginning. Anyways mo ṣáà pé ọ̀rẹ́ mi yẹn mo ṣáà ń bá sọ̀rọ̀ lórí phone, ṣáà ń try láti calm me down. Ọ̀rẹ́ mi yẹn wà Nàìjíríà, mo pè láti Nàìjíríà, ó ṣáà ń try láti calm me down pé kí n má worry pé ṣèbí mo ṣáà mọ̀nà láti padà lọlé. So bí mo ṣe wọ train padà nìyẹn láti padà lọlé. Àṣé part 1 sísọnù mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bí mo ṣe wọ train ìyá máa jọ̀tá mi o. Òjò pa stupid and nonsense. But tí mo wọ train mo successfully mo gbé train dé train station. So from train station ó yẹ kí n mú bọ́ọ̀sì mi, kí n mú mọ́tò mi dé bus stop lé kí tó ṣẹ̀ṣẹ̀ rìn bí 5 or 7 minutes délé. So bí mo ṣe wọ bus tó máa gbé mi dé bus stop ibẹ̀ ni mo ti gbé gbági, mi ò rántí orúkọ bus stop tí mo ti bọ́lẹ̀. Bí bọ́ọ̀sì ṣe gbé mi kọjá bus stop níyà o, ó bá gbé mi kọjá bus stop mo ti go like 5 stops after ibi tó yẹ kí n ti bọ́lẹ̀. Mo wá ṣẹ̀ṣẹ̀ wò pé gbogbo bíbá yóò jọ steals, gbogbo bíbá yóò lọ bí tí mi lọ. Mo bá béèrè lọ́wọ́ bí mo bóyá mo béèrè lọ́wọ́ ẹnìkan tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi àbí mo béèrè lọ́wọ́ driver wá ní o mà ti kọjá. Mo ṣe bọ́lẹ̀ ni mo wá cross sí the other side because definitely tí bá fẹ́ padà báyìí mo láti cross sí the other side. So mo cross sí òdì kejì láti wọ bọ́ọ̀sì. So gbogbo bọ́ọ̀sì tó ṣáà ń wá gbogbo wọn ṣáà sọ pé àwọn ò lọ sí ọ̀nà ọbẹ̀. At this point ìyá tó sì ti wò pé ó yẹ kọ́mọ yìí ti dé náà, ó yẹ kọ́mọ yìí ti dé. Bí ìyá tó sì ṣe pé gbèmí padà nìyẹn. Mo ní ìyá tó sìn àfáànjọ náà ẹ̀ ń gbèrè rùngbọ̀n, àfáànjọ náà ẹ̀ ń gbèrè rùngbọ̀n. So mo ṣáà sọ fún ọ pé wo ọ̀tá mi ti sọnù ibi báyìí báyìí ni wọ́n wà. She was like wàhù bó ṣe pé ìyá landlady
tó ti àgbálé lọ́wọ́ ènìyàn pé ẹ̀jẹ̀ help wa ọmọ yìí sọ pé bí báyìí lòun wà ó ti sọnù. ṣe rí ìyálà lè mo ti sọ pé our Nigerians I was so cocky I was so in fact ni mo ń gbọ́ hello tó sì ń gbọ́ wọ́n ló sọnù ọ̀tá mi ò ní sọnù hello tó sì ń gbọ́ wọ́n ló sọnù ibo ló wà á sìn màmá wà ní Stills Avenue West ok tó bá ti rí bọ́ọ̀sì tó máa gbé délé kò mú fóònù ẹ̀ kò pé 911 kò explain fún wọn pé o ti sọnù kọ́ ẹ̀pẹ́ wọ́n máa ẹ̀pẹ́ really just like that mo ní okay now èmi náà stupidly and foolishly èmi náà bá mú fóònù 911 èmi náà pé 911 hello hi my name is kinikan please I'm lost in so sorry what is the emergency if it's not an emergency please don't call 911 911 is only for emergencies tom ṣé pé mo ti gbé gbági mo á bẹ̀rẹ̀ sí ní pé tọ́ ó kò èmi àdétí mi lé ní yòó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé wọ́n lọ Jésù ṣàánú fún mi o. di títí tí mo fi finally rí one particular bus tí mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ bus driver pé àbí báyìí ni mo lọ yẹn ṣẹ̀ṣẹ̀ ní òkè ibẹ̀ lòun ń lọ ni mo ṣẹ̀ṣẹ̀ wá tẹ́ bá rí mo ṣe ń ṣọ́ bus stop ni mo ń ṣọ́ bus stop bíi àkókò àbí àlọ́ ṣe máa ń sọ mo ṣọ́ bus stop pé wò mí gbọ́dọ̀ tó kọjá bus stop lélẹ́yìí o ìgbà tí mo máa fi délé báyìí ẹ tó sí ní ẹ wò mo ti ń gbọ̀n mi torí òjò pa stupid and nonsense bastard and democratic similara mo ń gbọ́ ìyá tó sí ní pẹ̀lẹ́ yé kí ló ṣẹlẹ̀ kí ni kan ṣẹ́rí mi tẹ̀lé rojọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn kò kọ́ sinking sí mi lórí mo kàn lọ sábẹ́ blanket báyìí mo kàn lọ jókòó sábẹ́ blanket it take me tó bí 15 minutes kára mi tó wálẹ̀ ẹ wo ìyá jẹ anyway next day báyìí mo ya pé uber mi lè wá kú o mo ya pé uber mo fara balẹ̀ mo study gbogbo map mo study gbogbo route yẹn so that mi ní miss ọ̀nà so I think after like the 3rd day mo ti get ọ̀nà ìdálẹ̀ mo wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ bus àṣẹ mi tiẹ̀ need the train gan though bí bus mẹ́ta ni mo máa ń wọ̀ from that place kí tó dé school o but at least me need train and at least n sì mo ti mọ̀nà so mi lè sọnù mọ́ but ṣe that for and that's not the only time tí mo sọnù ní Canada o that was just the first time tí mo sọnù that wasn't the only time àìmọye ìmí gan tó jẹ́ pé Twitter fóònù ni mò ń tẹ̀ tí mọ́tò fi kọjá bus stop tọ́lá ṣe àmàṣàánú wa anyways ẹ ṣe tẹ́ ẹ listen sí story mi tẹ́ ẹ listen sí ìtàn mi tẹ́ ẹ gbọ́ ìtàn mi Yorùbá ẹ̀ mo ti ṣe fídíò kan tí mo sọ̀rọ̀ throughout ní Yorùbá tó bá fẹ́ wo fídíò ẹ̀ máa link ẹ̀ bóyá up or in the description box ẹ ṣé púpọ̀ tẹ́ wo fídíò yìí àá sì mọ ríra lọ́jọ́ mi.